ẹ̀yin èèyàn àṣírí ti tú o. Àṣírí ọ̀gá ológun kan Nàìjíríà tó lọ́wọ́ nínú ìgbésùmọ̀mí tí wọ́n ń pè ní Bello Matawalle, bẹ́ẹ̀ ni àṣírí ẹ̀ ti tú. Àṣírí ẹ̀ tí mò ń sọ yìí kò wá tú sílé nìkan, ó ti tú sí international. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, ìkan nínú àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin ní Amerika, obìnrin kan tí wọ́n ń pè ní Kimberly Daniels, bẹ́ẹ̀ ni ọ̀kan nínú àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin ní Amerika ni, ó ti jáde, ó ti wá tú àṣírí Bello Matawalle, eléyìí tí ń ṣe Minister for State of Defence ní Nàìjíríà. Ìyẹn ìkan lára àwọn ọ̀gá ológun ilẹ̀ wa ni o. Mo fẹ́ kẹ́ ẹ wá lọ wo ohun tó ṣẹlẹ̀ lónìí nígbà tí arábìnrin tó jáde tó sọ̀rọ̀. Ẹ wá lọ gbọ́ ohun tí ó ṣẹlẹ̀. Ṣé mọ̀ pé àwọn ọ̀rọ̀ kan ń ṣẹlẹ̀ láìpẹ́ yìí ní Nàìjíríà tó jẹ́ wípé ẹ máa wò pé kí ló ń ṣẹlẹ̀ pàápàá? Ṣé ìpànìyàn tó ń lọ lọ́wọ́ yìí ṣé kò ní dépin ni? Ṣé bá a ṣe máa bá lọ eléyìí ni? Ṣùgbọ́n ṣé mọ̀ kí Yorùbá sọ wípé tí ikú ilé ò bá pa ni tòde ò lè rí nípa. Mo fẹ́ kẹ́ ẹ wá lọ farabalẹ̀, kẹ́ ẹ wá lọ wo kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí. Ibi tí àwọn arákùnrin tún ṣe dé, wọ́n tún ń gbìyànjú láti fi owó láti máa fi bẹ àwọn kí ló ti ń pè àwọn olùkọ̀ròyìn nílùú Amẹ́ríkà wípé ńkọ́ o rìpọ́ọ̀tì tí wọ́n mú jáde nípa àwọn ní Nàìjíríà pé kí wọ́n bá wọn padà torí ó rò pé Nàìjíríà làwọn wà. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀, inú ìwé ìròyìn ló ti jáde. Ẹ farabalẹ̀ kẹ́ wá lọ gbọ́ kí ni kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí. Tẹ́ ẹ bá gbàgbé, ní bí oṣù kan sẹ́yìn, kò tí ì pọ̀ṣù kan pàápàá, ní àsìkò tí wọ́n ń ṣe ọdún àjíǹde, ìyẹn táwọn àwọn Christian tí wọ́n ń ṣe Easter Sunday, àwọn àsìkò Easter yẹn, ṣé ẹ mọ̀ pé àwọn àkọlù kan ṣẹlẹ̀ ní àwọn òkè ọya ní oríṣiríṣi ìlú, bí ìlú mẹ́ta kan ọ̀tọ̀ọ̀tọ̀ tó jẹ́ pé àwọn agbésùmọ̀mí tí wọ́n ṣe ìkọlù káàkiri sáwọn ilé ìjọsìn nígbà táwọn Kìrìsìtẹ́nì tí wọ́n kóra wọn jọ pọ̀, tí wọ́n kóra wọn jọ tí wọ́n ń ṣe ìjọsìn lọ́wọ́. Ọ̀pọ̀lọpọ̀ ìkọlù ní àwọn agbésùmọ̀mí ṣe lásìkò yẹn. Gbogbo ohun tó ṣẹlẹ̀ yìí, àwọn ìjọba òkèèrè ń wò wọ́n ń gbọ́ sí i, wọ́n sì ní àwọn alamí láàrin ìlú tí wọ́n fi mú fílẹ̀ káàkiri pé kí ló ń tó ṣẹlẹ̀ gangan, kí ló ń fa àwọn nǹkan tó ṣẹlẹ̀ yìí. Ṣùgbọ́n kàkà kí ìjọba Nàìjíríà kí wọ́n ṣe ohun tó yẹ kán ṣe, kí wọ́n wá ojútùú sí ọ̀rọ̀ yìí, bí wọ́n tún ṣe máa pa àwọn ìlú òkèèrè lẹ́nu mọ́, òun ni wọ́n ń wá láti máa fi owó ibi ká sọ pé ká máa fi rìbá ká máa fi pa wọ́n lẹ́nu mọ́. Ṣùgbọ́n mo fẹ́ kẹ́ wá lọ wo kí ló ń ṣẹlẹ̀ àti pé kí ló máa ṣẹlẹ̀ sí Bello Matawalle pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí. Ẹ wò ó, ẹ farabalẹ̀ kẹ́ máa gbọ́ mi bọ̀. Bákan náà, sẹ́nítọ̀ kan ní Amẹ́ríkà, òun náà tún ti fi ẹ̀sùn kan ìjọba Nàìjíríà. Ṣé ẹ rí i pé àfàìmọ̀ kí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí yìí kó má kó Nàìjíríà gọ́ọ̀mẹ̀ntì sí inú wàhálà tó lágbára. Ọ̀gbẹ́ni kan tí wọ́n tún pè ní Ted Cruz, òun náà ọmọ ilé ìgbìmọ̀ aṣòfin ní Amẹ́ríkà ni, òun náà tún ti fi ẹ̀sùn kan ìjọba Nàìjíríà nísànsán wípé ńkọ́ o ìjọba Nàìjíríà lọ́wọ́ nínú ìgbésùmọ̀mí tó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Nàìjíríà. Kí ló wá ṣẹlẹ̀? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Kí ló fà á tó fi dàbẹ́ pé ìjọba ò rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ ìgbésùmọ̀mí? Ṣé nítorí ìdìbò ni? Ṣé torí ipò náà ni? Àbí kí ló ṣẹlẹ̀ gangan? Gbogbo ẹ̀ lẹ máa gbọ́ nínú ìròyìn tí mo mú wálé ní. Ẹ̀yin farabalẹ̀, ẹ wá kan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan bó ṣe ń lọ lọ́wọ́, òun là ń mú wá fún yín. Eléyìí ni ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn tó jáde tí mo fẹ́ mú wá sétí ìgbọ̀yín lónìí. Wọ́n sọ pé a member of the Florida House of Representatives, Kimberly Daniels, has publicly accused Nigerian Minister of State Defense, Bello Matawalle, of attempting to bribe a United States lawmaker in a bid to counter reports alleging widespread killings of Christians in Nigeria. Ṣẹ̀gbọ́n tó ní wọ́n Bello Matawalle fẹ́ ṣe, wọ́n ní ó fẹ́ gbìyànjú láti induce mínísítà kan nílùú Amẹ́ríkà. Ó fẹ́ fún ní owó gbàkó fọwọ́ pa mí ní pàkọ́. Ó ti yé yín, bí kíyàn fẹ́ fúnyàn rìbá. Ìròyìn tí ó ń jáde nìyẹn o. Wọ́n ní Daniels, who also claimed to share the United World Congress of Diplomats, ìyẹn tó jẹ́ bí alága fún àwọn diplomat ní Amẹ́ríkà lẹ́yìn tó ń sọ̀rọ̀ yìí o. Wọ́n ní made the allegation during a live broadcast on social media where she said she had been backed into a corner
and was compelled to speak out. Àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ẹ̀, àwọn members ẹ̀ ló ní dọ́dọ́dọ́dọ́ ó gbọ́dọ̀ jáde láti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí. According to her, the controversy stems from a report and press release issued by her organization, which described the killings in parts of Nigeria, particularly in northern Nigeria, as genocide against Christians. They claim aligns with long-standing but highly disputable narratives surrounding violence in the country, where attacks have been attributed to a mix of insurgency, banditry, and communal conflicts. Daniel alleged that the following publication of the report, Matawalle attempted to influence an unnamed American state representative by offering financial inducement in exchange for publicly discrediting her claims. Ṣé mo tí obìnrin gbìyànjú láti sọ mí báyìí? Wọ́n gbìyànjú láti sọ wípé Bello Matawalle, eléyìí tó jẹ́ ìkan lára àwọn ọ̀gá ológun fún ilẹ̀ Nàìjíríà, wọ́n ló gbìyànjú láti fún ọkùnrin kan tí wọ́n dárúkọ ẹ̀ torí àsìkò ọ̀rọ̀ yẹn ò tí tó. Wọ́n ló gbìyànjú láti fún ní owó rìbá wípé ńkọ́ o, tí wọ́n bá fún ní owó yẹn kó bá wọn discredit news tí arábìnrin gbé jáde, ohun tí arábìnrin sọ nípa ìjọba pé kó bá wọn discredit ẹ̀ kí wọ́n lè dànù, kí ìjọba Amẹ́ríkà lè rí bí ẹni pé ìròyìn tí ò fẹsẹ̀ múlẹ̀ lòun gbé jáde. Bẹ́ẹ̀ ni wọ́n mọ̀ pé tásìkò bá tó ó ṣeéṣe kó dárúkọ arákùnrin àti toró sọ pé gbogbo chat àti àwọn evidence ọ̀rọ̀ táwọn jọ sọ gbogbo ẹ̀ ló wà lọ́wọ́ òun. Ẹ jẹ́ máa kà lọ síwájú. Daniel alleged that following the publication of the report, Matawalle attempted to influence an unnamed American state representative by offering financial inducement in exchange for publicly discrediting her claims. A U.S. elected official was offered money by Nigerian Minister of State for Defense, Bello Matawalle, to change the narrative of the UNWCD Christian Genocide in Nigeria report. Ìyẹn report tí wọ́n ní tí obìnrin wá kọ nípa Nàìjíríà nígbà tó wá sí Nàìjíríà. Bẹ́ẹ̀ ni nípa ọ̀rọ̀ genocide tí wọ́n ní wọ́n pa àwọn Kristẹni. She noted that the minister offered money, any amount, to an elected official in the United States to counter what she published, adding, "We have proof of communications and material sent." Àwọn nǹkan tí Bello Matawalle fi ránṣẹ́ àti àwọn communication wọ́n ní gbogbo ẹ̀ ló wà nípa wọn o. Ìyẹn àìbáyìí mọ̀ tí Matawalle bá máa fẹ́ deny, tó bá fẹ́ máa sọ pé irọ́ kò rí bẹ́ẹ̀ o, evidence yẹn wà nílẹ̀ kó má wulẹ̀ ṣòpò dára ẹ̀ láàmú. Mo fẹ́ kẹ́ máa gbọ́ lọ. So wọ́n ní she further claimed that a promotional flyer and a letter purportedly originating from the Nigerian minister were circulated, seeking to portray him positively and dismiss the allegations as unfounded. Ṣé àmọ́ tí Bello Matawalle gbìyànjú láti ṣe ni pé wọ́n ní wọ́n make sure pé wọ́n ṣe ìwé pélébé kan tó máa fi ọ̀dà tó dáa kun Matawalle láwùjọ àgbáyé, kí wọ́n lè sọ kán lè máa rí wọn bí èèyàn gidi, kán lè máa rí bí pé olólùfẹ́ mẹ̀kúnnù ni. Tó bá ti wá ń rí bẹ́ẹ̀, wọ́n á lè dá gbogbo ìròyìn tó ní ṣe pẹ̀lú ẹ̀, wọ́n á lè dànù. Ó ti yé yín. Ẹ jẹ́ máa gbọ́ síwájú sí i. Daniels did not publicly release the alleged evidence during the broadcast, but insisted it had been verified prior to her going public. Àwọn evidence tí arábìnrin yìí Daniels tó ní lọ́wọ́ yìí, wọ́n ní kò tí ì fi wọ́n síta o, kò tí ì release wọn. Ó ní ṣùgbọ́n wọ́n ti verify àwọn evidence yẹn kó tó di pé òun wá jáde wá sọ̀rọ̀. Ṣé mo pé àwọn òyìnbó yìí wọn kì í dédé sọ̀rọ̀ tí ó bá ti lẹ́sẹ̀ ńlẹ̀, wọn ò dẹ̀ ní sọ̀rọ̀ tó pé tó wọ́n mọ implication, wọ́n mọ tó máa ń ṣẹlẹ̀ téèyàn bá parọ́ mọ́yàn. Wọ́n mọ̀ pé lè sú àwọn tó máa jẹ́ máa ní káwọn sanwó iyebíye fún ìbanilórúkọ jẹ́. Nítorí ìdí èyí ńkọ́ kí wọ́n tó gbégbésẹ̀ kankan nípa yín, wọ́n á ti ní ẹ̀rí tó dájú, wọ́n á ti ní ẹ̀rí tó dágájíá lórí yín kó tó di pé wọ́n máa gbégbésẹ̀ nípa yín. Ẹ jẹ́ máa gbọ́ síwájú sí i. The Nigerian government has not officially responded to the bribery allegation as at the time of filing this report. However, officials have consistently rejected claims of religiously targeted killings, maintaining that the country's security challenges are complex and not driven solely by religious motive.
eléyìí túmọ̀ sí wípé wọ́n ní àsìkò tí wọ́n fi ń ka ìròyìn yìí ìjọba Nàìjíríà ò tíì sọ̀rọ̀ kankan lórí ẹ̀sùn yìí, ẹ̀sùn tí wọ́n fi kan ọ̀gá ológun ilẹ̀ Nàìjíríà yìí, wọ́n ní ìjọba Nàìjíríà ò tíì sọ̀rọ̀ kankan lórí ẹ̀. Ṣùgbọ́n láti ìgbà dé ìgbà ni ìjọba Nàìjíríà ti máa ń dúró wípé ọ̀rọ̀ ìgbésùmọ̀mí, ìpànìyàn, ìkọlù àwọn agbébọn tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà wípé kì í ṣe ìjà ẹlẹ́sìn òmẹ̀sìn. Wọ́n ní ìjà kí la ká pé ìjà ìgbésùmọ̀mí lásán ni. Wọn dá ìyà kankan sí àti kìrìsìtẹ́nì àti mùsùlùmí àtàwọn ẹnikẹ́ni tó bá ti rí láti pa àbí láti gbé, òun náà ni wọ́n ń pa. Ìtúnjọ́ Nigerian government dúró lé lórí nìyẹn. Ṣé bẹ́ẹ̀ ló ṣe wá rí àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí? Ẹ̀yin tẹ́ ń wò wá, ẹ mọ̀ jù wá lọ, ẹ rí jù wá lọ, ẹ gbọ́ jù wá lọ, ẹ̀yin ni kẹ́ ẹ máa kọ sí comment section wípé báyìí ló ṣe rí àbí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí. Ẹ jẹ́ á máa gbọ́ síwájú. Nigeria has faced years of violence involving groups such as Boko Haram and Islamic State West African Province, alongside armed banditry and farmer-herder clashes. Analysts have repeatedly cautioned against framing the crisis exclusively as religious persecution, noting the interplay of ethnicity, land disputes, and weak governance. Daniels, however, doubled down on a positive on a position, citing what she described as ground-level investigation conducted by the UNWCD across multiple countries, including Nigeria, Ghana, the United Kingdom, Canada, and the United States. She also confirmed that the report had been forwarded to US officials, including Marco Rubio, calling for further scrutiny and possible international attention. Arábìnrin tí wọ́n sọ pé ó dá o, ibi tọ́rọ̀ dé báyìí o, bóyá kí àwọn ẹlòmíín náà tún lọ ṣe investigation irú ilé tóun ṣe, kí wọ́n lè túbọ̀ fi ìdí ọ̀rọ̀ yìí múlẹ̀ dáadáa. Kó má dàbí pé òun kàn torí ìbínú tóun ní sí Nàìjíríà àbí pé òun ò nífẹ̀ẹ́ Nàìjíríà lòun ṣe ń sọ àwọn ọ̀rọ̀ tó ń sọ yìí, àbí tó bá gba ìròyìn òun gbọ́, wọ́n tún lè gbé àjọ míì dìde láti lọ ṣe another investigation, so kí wọ́n lè fìdí òtítọ́ múlẹ̀ lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí. Now, only she also confirmed that the report has been forwarded to the US officials, including Marco Rubio, calling for further scrutiny and possible international attention lórí Nigeria. Despite her allegations, Daniel acknowledged that the claims against Matawalle remain unproven and called for an independent investigation. "I'm not here to fight Nigeria or its government," she said. "All I want is for these allegations to be investigated and for the killings to stop." Nígbà tó bá ti wá ń jẹ́ wípé àwọn aráàta ni wọ́n tún wá ń fẹ́ kí ìpànìyàn, ìṣekúpani, ìdánilóró kó dẹ́kun nílẹ̀ wa, kí ló ṣẹlẹ̀ sí àwọn ìjọba tiwa gangan? Kí ló ṣẹlẹ̀ sí ìjọba gangan tí wọn ò lè gbégbèsè láti dẹ́kun ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ yìí? Owó tó yẹ kẹ́ ẹ fi dẹ́kun ọ̀rọ̀ yìí, ṣé kò ṣe pé owó òun lẹ tún fẹ́ máa ná fáwọn aráàta láti fi pa wọ́n lẹ́nu mọ́? Torí wọ́n fẹ́ fún èèyàn ní owó ìpanumọ́, ìyẹn owó inducement, kì í ṣe owó kékeré lè máa fi fún èèyàn tó bá wà l'Amẹ́ríkà. Thousands of dollars ló máa jẹ́, allegedly thousands of dollars ló máa jẹ́. Sọ̀rọ̀ mi, so now kí ló dé tí wọn ò lo owó yìí kẹ́ẹ̀dẹ̀ lórí ọ̀nà tó tọ́ àtọ̀nà tó yẹ kẹ́ ẹ fi parí gbogbo aáwọ̀ tó ń ṣẹlẹ̀ yìí? Ẹ jẹ́ ká nǹkan tí a ti fẹ́ parí ẹ̀. Daniels earlier issued an assessment accusing elements within Nigerian security architecture of allegedly enabling attacks on Christian communities, particularly in the country's troubled north central and northwest regions. Obìnrin yìí sọ wípé ó dàbí ìgbà tí wọ́n dìídì ṣe ojúlé àwọn ará òkè ọya ni, àwọn tó wà ní north central àti northwest region ní ilẹ̀ Haúsá, nílẹ̀ òkè ọya. Bẹ́ẹ̀ ni pé ó dà pé wọ́n dìídì síjúlé wọn láti máa pa wọ́n, láti máa lé wọn kúrò ní agbègbè wọn. Bẹ́ẹ̀ ni bóyá láti gba ilẹ̀ wọn pàápàá lọ́wọ́ wọn. Now, Daniel made this claim in a report released on April 14 ní oṣù tá a wà yìí, ọjọ́ 14 oṣù tá a wà yìí, following a wave of deadly attacks that coincided with the Easter celebration. Tẹ́ ẹ bá gbàgbé pé àwọn ìròyìn kan lọ nígbà yẹn lóòótọ́ níbi ọ̀sẹ̀ méjì
sí ibi tá a wà yìí nígbà tí à ń gbọ́ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n kọlù ní òkè ọya pàápàá àwọn tó ń jọ́sìn lọ́wọ́ nígbà tí wọ́n ń ṣe ọdún àjíǹde ọdún ó ti yé yín àwọn ọdún táwọn kírísítẹ́nì máa ń ṣe lásìkò Easter yẹn nígbà tí wọ́n ṣe lọ́wọ́ àwọn agbésùmọ̀mí kọlù àwọn oríṣiríṣi ilé ìjọsìn tí wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí. Now, this report paints a grim picture of escalating violence, alleging that worshippers were deliberately targeted during church services on Palm Sunday and Easter Sunday across Plateau, Kaduna, and Nasarawa states. According to Daniels, the pattern of attacks suggests more than random act of violence. Wọ́n ní kì í kàn ṣe pé àwọn nǹkan kan tó kàn déédéé ṣẹlẹ̀ ní lójijì nígbà tí wọ́n plan ẹ̀ ní nígbà tí wọ́n plan àwọn ìkọlù yẹn wọ́n plan ẹ̀ pé ókè àsìkò báyìí la máa ṣiṣẹ́ báyìí o wọ́n dẹ̀ ṣe tó túmọ̀ sí pé àwọn kan ni wọ́n jọ ń plan kínní yẹn ó kù díẹ̀. She said, what we are seeing is a brutal surge in violence that specifically targets religious congregations during their most sacred moments of worship. She added that while the administration of Bola Tinubu had publicly condemned the killings, there appeared to be a troubling disconnect between official statements and the reality faced by vulnerable communities. The report relied heavily on testimonies from local residents and survivors, many of whom expressed frustrations and fear over what they described as a lack of protection. Wọ́n ní ìròyìn yìí o. Okay, again, only she added that while the administration of Bola Tinubu had publicly condemned the killings, wọ́n ní lóòótọ́ ní ìjọba Bola Tinubu ló ti bu ẹnu àtẹ́ lu àwọn ìgbésùnmọ̀mí àwọn ìkọlù yìí. Wọ́n ní ṣùgbọ́n wọn ò tí ì rí kún gbígbésẹ̀ kan tó làmìlaka. But there appeared to be a troubling disconnect between official statements and reality faced. Ṣó yé yín? Lóòótọ́ lẹ̀ ní ìjọba ń sọ pé àwọn bu ẹnu àtẹ́ lu ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí àbí àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí ṣùgbọ́n kí ni ìjọba ti ṣe láti rí mọ̀ dájú wípé àwọn ará bíi tí wọ́n dẹ́kun ìkọlù yìí? Kí ni ìjọba ṣe láti rí pé wọ́n dáàbò bo àwọn tí wọ́n ń kọlù yìí? Kí ni nǹkan tí wọ́n ti ṣe láti rí pé àwọn tí wọ́n kọlù yìí o lẹ́yìn tí wọ́n kọlù wọn tán àwọn tó kù ibo ni wọ́n fún wọn láti máa gbé? Ṣé ìjọba ti ẹ̀kọ́ bí ara sí wọn? Ọ̀tọ̀ ní kẹ́kọ̀ọ́ sọ pé inú ohun tó ṣẹlẹ̀ yìí kò dùn mọ́ wa nú abo ẹnu àtẹ́lù akọ̀ǹdẹ̀mẹ̀. Ṣé ó ní nǹkan tẹ́ ń ṣe láti rí dájú wípé àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí kò tún padà ṣẹlẹ̀ mọ́? Torí tí nǹkan bá ṣẹlẹ̀ lọ́dọ̀ àwọn òyìnbó bí ò ṣe ní padà ṣẹlẹ̀ mọ́ ló jẹ́ nǹkan aburú ó ní wọ́n máa gbégbèsè lé lórí bí wọ́n ṣe máa prevent further occurrences lórí irú ìṣẹ̀lẹ̀ báyìí táwa náà sì ń rò pé irú ẹ̀ ló yẹ kí ìjọba Nàìjíríà bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ lé lórí. Ní àkótán wọ́n ní one account cited in the document reads, "We hear statement from Abuja, but here we bury our loved ones almost every week. There is no protection." Ìkan lára àwọn aráàlú tí ìṣẹ̀lẹ̀ aburú ìṣẹ̀lẹ̀ sí tá lè pè ní survivor òun ló ń sọ̀rọ̀ yìí. Ó ní lóòótọ́ náà wọ́n ń gbọ́ news àbí náà wọ́n ń gbọ́ tí ìjọba ń sọ̀rọ̀ láti Abuja ìyẹn láti Aso Rock wípé ńkọ́ o inú àwọn ò dùn sí nǹkan tó ń ṣẹlẹ̀ sáwọn yìí pé àwọn sì bu ẹnu àtẹ́ lu ohun tó ṣẹlẹ̀ yìí ṣùgbọ́n ṣé báwọn ṣe máa bá lọ lélẹ̀ yìí wípé ńkọ́ lọ́sọ̀ọ̀sẹ̀ bí ọ̀sọ̀ọ̀sẹ̀ làwọn ń gbé àwọn olólùfẹ́ wọn sin kí ni ìjọba wa rí ṣe sí ẹ̀yin èèyàn ṣe rí i pé àfi kí Elédùmarè kó máa ṣàánú Nàìjíríà kó máa ṣàánú àwọn tó ń àwọn gbogbo olùgbé Nàìjíríà torí ẹni tó kàn lónìí la rí ta la túmọ̀ tó fẹ́ kàn lọ́la ta la mọ̀ tó tún kàn. Ọ̀rọ̀ tá a wá ń sọ yìí kò mọ nílẹ̀ òkè ọya nìkan mọ́ ó ti délẹ̀ Yorùbá ó délẹ̀ Ìgbò ó ti káàkiri gbogbo Nàìjíríà. Tá a bá wá tètè tí ìjọba ò bá wá ṣe nǹkan kan sí lásìkò yìí tá la mọ̀ tó tún máa kàn àgbègbè wo la mọ̀ tó máa kàn ìpínlẹ̀ wo la túmọ̀ tó máa kàn kí ni a túmọ̀ táwọn ará bíi tún plan lọ́wọ́lọ́wọ́ tí ò bá wá ṣe pé a ní ọ̀tá alé tó ń gbàgbọ́dé fún ọ̀tá ìta ṣé kò yẹ kí ọ̀rọ̀ ìgbésùnmọ̀mí kó ti tán Nàìjíríà? Ẹ̀yin èèyàn ẹ wò ẹ má jẹ́ sọ̀rọ̀ jù ẹ bá wa kọ ohun tẹ́ ẹ bá rí sí ìròyìn yìí sí abala àríwísí ìyẹn comment section kó tó gbà míì láti máa mú àwọn ìròyìn mi wá fún yín. Olólùfẹ́ yín Ilésanmí tí a mọ̀ sí Yorùbá Space TV
ló ń kí yín pé ó dàbọ̀.